sọ mi fọ ohun mi gbé. Kamilu, mo ti dádúgbò rẹ látẹ̀ẹ̀kan mi rí ẹ mi mọ̀nà mo ti sọnù. Kí n gbà rí ibo. Ó dáná, ó dá. Ó ṣe o. Ìsọ̀nsọ̀fọ̀ kí n gbà náà ìwé. Ọmọ Yẹmi o. Ìwọ wà níbẹ̀. Ṣé gbádùn? Ṣé la yín yá? Kí n ṣe? Ó yẹ kí ẹ máa jí màgbó láàárọ̀ rọ. Kí n ṣe? Kí tẹ̀lé lánàá ìdí ẹ̀sìn rán, ilé ní ọmọ yìí wá. Ẹjọ́ yín kọ̀. Bàjẹ́ ti múra bí eégún oko lẹ́ẹ̀fún ìgbà tí ní problem. Ṣé mọ̀ mí tẹ́lẹ̀ ni? Kí tẹ̀lé lánàá lẹ̀ báyìí? Kẹ́ ló ṣojú gbá bí tòtò ojú àgbàrá. Mi mọ̀ fọ́ lórí burúkú pọ̀ ládùúgbò rẹ̀ pọ̀ tó wá ìwé o. Mi mà mọ̀ fọ́ rere àsìní rẹ̀ ń gbé ládùúgbò rẹ̀ o. Ibi ń sí Kamilu fọ́ kí mi wá ná ìwé. Mo wá ládùúgbò mo bẹ̀rẹ̀ ọ̀nà. Olórí burúkú rẹ̀ dàbí lọ́gìrì náà gírí lára ọ̀dọ́rọ̀ pàndọ̀pàndọ̀. Lẹ́ ń bu mi wọ́n lórí burúkú ọmọ. Bẹ́ẹ̀ ṣọ̀bọ̀ gidi. Bẹ́ẹ̀ ni ìyá. Kọ́ ọba ní ìyá gidi. Kọ́ ọba rọ̀bì gidi tọ́ ẹ. Bẹ́ẹ̀ ni rí mi kó má sọ̀rọ̀ sí mi. Kó má sọ fún mi pàtó. Ọmọ kékeré náà. Ẹni jẹ́rẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé bá gbẹ́ kiri ẹ? Lọ bú jìnnà já sọnù. Iyẹrẹ nínú rẹ̀. Iyẹrẹ nínú rẹ̀. Ẹ̀rọ àṣà ọmọ. Nítorí fọmọ bẹ́ẹ̀rẹ̀ ọ̀nà. Òdì ládùúgbò rí mi. Ṣé wọ́n máa bẹ̀rẹ̀ ọ̀nà ni? Ṣé wọ́n máa bẹ̀rẹ̀ ọ̀nà ni? Ẹlẹ́rìí burúkú ọmọ ní bàbá. Wẹ́ẹ̀ ṣọmọ gidi. Tó ń bá bí ẹ̀dá dúró síbà, èmi tí mo lò. Máa dùn rẹ́sì rọ́ máa ṣe. Wọ́n ṣe bá bẹ́ẹ̀ gírí o. Èmi mọ̀ kékeré ní ilé ṣépè wù o. Ṣé bá ṣépè rẹ o? Ara mi kọ́ mi o. Yẹ́ẹ̀! Yẹ́rẹ̀ o!